We exhort ourselves to charge and to challenge ourselves about Christian service. láti tún ru ara wa sókè àti láti pe ara wa níjà fún iṣẹ́ ìránṣẹ́ ti Kristiẹ́nì. I pray you will shine your light upon our mo hearts gbàdúrà pé ẹ tan ìmọ́lẹ̀ yín sínú ọkàn wa. and we'll be able to do all things according to your pattern a ó sì lè ṣe ohun gbogbo ní ìbámu pẹ̀lú bátànì tẹ́ ẹ là sílẹ̀ all the days of our ní lives. gbogbo ọjọ́ ayé wa In the mighty name of ní Jesus. orúkọ Jésù. Bring increase to the proclamation of your word Olúwa ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó mú ìmúgbòòrò wá and let your name be glorified. kí orúkọ yín kó sì di àyìn lógo. For in Jesus Christ's name we pray. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. I want to read from Luke chapter 1. Fẹ́ kà látinú ìwé Lúùkù orí kìíní Beginning from verse 68, láti ẹsẹ̀ ìkejìdínláàádọ́rin. as we consider the topic redeemed for acceptable service. Bí a ṣe ń ṣe àgbéyẹ̀wò orí ọ̀rọ̀ tá a pè ní agbàwálà fún iṣẹ́ ìsìn tó jẹ́ ìtẹ́wọ́gbà. I would have loved to read from verse 68, but let me quickly read from verse 71. Ìbá wù mí pé kí n bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkejìdínláàádọ́rin. Well, let's start reading from verse 68. Ẹ jẹ́ ká kúkú bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkejìdínláàádọ́rin. Blessed is the Lord God of Israel, for he has visited and redeemed his people. Olùbùkún ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì nítorí tí ó ti bojú wò tí ó sì ti dá àwọn ènìyàn rẹ̀ nídè. And has raised up a horn of salvation for us in the house of his servant David, Ó sì ti gbé ìwo ìgbàlà sókè fún wa ní ilé Dáfídì ọmọ ọ̀dọ̀ rẹ̀. as he spoke by the mouth of his holy prophets, who have been since the world began. Bí ó ti wí ní ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́ tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀. That we should be saved from our enemies and from the hand of all who hate us, Pé a ó gbà wá là lọ́wọ́ àwọn ọ̀tá wa àti lọ́wọ́ gbogbo àwọn tí ó kórìíra wa. to perform the mercy promised to our fathers, and to remember his holy covenant, Láti ṣe àánú tí ó ti lérí fún àwọn baba wa àti láti rántí májẹ̀mú rẹ̀ mímọ́. the oath which he swore to our father Abraham, Ara tí ó ti bú fún Ábúráhámù bàbá wa. to grant us that we, being delivered from the hand of our enemies, might serve him without fear, Pé òun ò fi fún wa láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa kí àwa kí ó lè máa sìn ín láì fòyà. in holiness and righteousness before him all the days of our life. Ní mímọ́ ìwà àti ní òdodo níwájú rẹ̀ ní ọjọ́ ayé wa gbogbo. Redeemed for acceptable service. A gbà wá là fún iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ ìtẹ́wọ́gbà. The core issue we are raising in this message Àárín gbùngbùn iṣẹ́ ìránṣẹ́ tá à ń gbé jáde is that our salvation has a goal, ó ní wípé ìgbàlà wa ó ní ète kan. and the goal of our salvation as revealed in this passage Ète ìgbàlà wa gẹ́gẹ́ bá a ṣe ṣàfihàn rẹ̀ níbi kíkà wa yìí. is that as many as are redeemed of the Lord Ó ní wípé fún iye gbogbo àwọn tí Olúwa ti gbàlà will serve him acceptably. pé wọ́n ó lè sìn ín nínú ìtẹ́wọ́gbà. So salvation is to make us become servants of God. Ìgbàlà ó ní ṣe pẹ̀lú sísọ wá di ìránṣẹ́ lọ́wọ́ Ọlọ́run. In other words, we become tools in God's hand to achieve his purpose, the demonstration of his goodness. Ní ọ̀nà mìíràn a di ohun èlò lọ́wọ́ Ọlọ́run láti mú ète rẹ̀ ṣẹ nínú dídára rẹ̀. So if anybody is born again Torí náà tí a bá ti tó ẹnikẹ́ni bí and he receives the life of tó sì Jesus, ti gba ìyè Jésù Olúwa, and this life of Jesus in him is nurtured, ìyè Jésù Olúwa yìí ó sì ń dàgbà, then he must be found useful in the hand of God. nígbà náà ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ká rí i pé ó wúlò lọ́wọ́ Ọlọ́run.
When we consider some other scriptures, tá a bá wo àwọn ẹsẹ̀ bíbélì mìíràn, it establishes this. ó fìdí eléyìí múlẹ̀. Looking particularly to verse 74 and 75 of the passage we read, tá a bá wo ẹsẹ̀ ìkẹtàdínlọ́gọ́rin yẹn dojúdojú, the prophecy of Zechariah àsọtẹ́lẹ̀ wòlíì Zakaraya as to the coming of the Son of God, Jesus, tó ní í ṣe pẹ̀lú wíwá Jésù Kristi ẹni tí í ṣe ọmọ Ọlọ́run. affirmed that Jesus is the source of our redemption. Ó fìdí rẹ̀ múlẹ̀ wípé Jésù Kristi òun náà ni orísun ìgbàlà wa. And he came to redeem us, Ó wá láti gbà wá là. that having been rescued, Pé lẹ́yìn ìgbà tí a ti dá wa nídè, we will serve God without fear, a ó lè sin Ọlọ́run láì ní ìbẹ̀rù. in holiness and righteousness before him all the days of our lives. Nínú ìwà mímọ́ àti ìgbé ayé òdodo ní gbogbo ọjọ́ ayé wa. So a man is to serve God all the days of his life. So à ń retí wípé ènìyàn yóò lè sin Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé rẹ̀. You will discover that what is being said here A ṣàkíyèsí wípé ohun tí wọ́n ń sọ níbí does not negate the purpose of God in creation of man. kò tako ètí Ọlọ́run ní àgbà ìṣẹ̀dá. The man God created Ènìyàn tí Ọlọ́run dá was supposed to be his servant. ó yẹ kó jẹ́ ìránṣẹ́ rẹ̀. So when you go back to Genesis chapter 1, Tá a bá padà sínú ìwé Genesis orí kìíní, when the idea of creating man was mooted by God, nígbà tí Ọlọ́run gbèrò dídá ènìyàn jáde, say, let us create man ó ní ẹ jẹ́ ká dá ènìyàn in our own likeness ní ìrísí wa, and our own image, ní àwòrán wa, to láti that word to indicates the goal of creation, láti yẹn ó ṣàfihàn ète so that he will ìṣẹ̀dá. have dominion, Yóò lè máa ṣàkóso, oversight yóò ní of ìmójútó the planet Earth. lórí ayé tí Ọlọ́run dá. Unfortunately, we see this dominion today from another perspective. A wá rí ìṣàkóso tàbí ìjẹgàba yìí lọ́nà míì lákòókò tiwa yìí. We see it from the perspective of being in charge to have everything. Ojú tá a fi ń wò tá a fi ń rí òun náà ni pé ká wà ní ìṣàkóso kó fi lè jẹ́ pé gbogbo ohun tí ó mọ jáde níbẹ̀ ọ̀dọ̀ wa ni ó mọ sùn sí. Do you understand what I've just said? Ṣóyé wa. The oversight of the earth Ìmójútó ayé tí Ọlọ́run is dá not proper primarily to own the earth, to possess it for our own personal use. kì í ṣe wípé ní pàtó pé kí ayé kó lè wà ní àkóso wa kó fi lè jẹ́ wípé a máa lu àǹfààní yẹn sọ́dọ̀ ara wa. You understand it better when you read Genesis chapter 2, Yóò yé yín dáadáa nígbà tẹ́ bá ka ìwé Genesis orí kejì. emphasizing this fact that man was created to serve God's purpose. Ibi tá a ti ń fìdí rẹ̀ múlẹ̀ tá a sì ṣàtẹnumọ́ rẹ̀ wípé a dá ènìyàn láti mú ète yìí ṣẹ. In Genesis chapter 2, Nínú ìwé Genesis orí kejì, man was formed, he received the life of God in verse 7. a dá ènìyàn ó sì gba iyì Ọlọ́run nínú ẹsẹ̀ keje yẹn. From verse 8 to 14, Láti ẹsẹ̀ kẹjọ sí ẹsẹ̀ kẹrìnlá, he was given shelter and every other provision. a fi ibùgbé fún àti ohun gbogbo tí yóò nílò ìpèsè yóò mìíràn. So you can see, we are not working to have anything. So ó yẹ kẹ́ ẹ rí níbí wípé kì í ṣe pé à ń ṣiṣẹ́ láti ní nǹkan kan. Because what we will have been using work to look out for is already provided. Nítorí pé n tá a bá máa lo iṣẹ́ láti wá Ọlọ́run ti fi ìpèsè rẹ̀ fún wa. And that is another trouble with man after the fall. Ìyọnu mìíràn tí ènìyàn dojúkọ lẹ́yìn ìṣubú nìyí. Life is seen as to be lived to look out for what to eat, what to drink, house, clothing to wear, and the rest of it. A rí ìgbé ayé bíi wípé ká jáde ká ṣiṣẹ́ ká wá ń tá jẹ ká wá aṣọ tá wọ̀ ká wọ́ bùgbé àti ohun gbogbo. Jesus in Matthew chapter 6 Jésù Kristi debunked that. Jésù Kristi nínú Matthew orí kẹfà
When you read from verse 25 to 33, tabaka láti ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n títí dé ẹsẹ̀ he ìkẹtàlélọ́gbọ̀n. said, it is only pagans that use the whole of their lives to look for food, to look for clothing, to look for this, for that. ó ní àwọn kèfèrí nìkan òun ló jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn ohun tí wọ́n máa ń wá káàkiri, ohun tí wọ́n jẹ, ohun tí wọ́n mu, ohun tí wọ́n wọ̀ àti onírúurú ìnílò. He said in Luke 12:15, he said the life of a man is not contained in the abundance of what he has. nínú ìwé Lúùkù orí kejìlá ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún Jésù Kristi sọ pé ìgbé ayé ènìyàn kò dúró lórí ọ̀pọ̀ ohun tó ní. So we are not living to come and acquire something in the world, torí náà kì í ṣe pa wà láyé láti wá kó nǹkan jọ nínú but ayé yìí. we are in the world to serve God's purpose. ṣùgbọ́n a wà nínú ayé láti mú ètè Ọlọ́run ṣẹ ni. And as we serve God's purpose, bí a ṣe wá mú ètè Ọlọ́run ṣẹ yìí, everything that is needed ohun gbogbo tá a nílò for life and living fún ìgbé ayé wa will ojoojúmọ́ be supplied by God. Ọlọ́run ni yóò máa ṣe And that ìpèsè is yìí. what we saw in Genesis chapter 2, ohun tá a rí nínú ìwé Genesis orí kejì verse nìyí 8 to 14. ẹsẹ̀ ìkẹjọ sí ẹsẹ̀ ìkẹrìnlá. But when we get to verse 15, nígbà tá a dé ẹsẹ̀ ìkẹẹ̀dógún we discover that God deliberately and consciously instructs man to work. a rí wípé níbẹ̀ Ọlọ́run ó mọ̀ọ́mọ̀ sọ fún ènìyàn pé kó máa ṣiṣẹ́. When you read Genesis 2:15, you are going to see it tá a there. bá ka ìwé Genesis orí kejì ẹsẹ̀ He gave him, ìkẹẹ̀dógún a ó said, rí to níbẹ̀. till the ground, to work it. ó sọ fún ènìyàn níbẹ̀ wípé ẹ máa ro ilẹ̀ yìí ẹ máa tọ́jú rẹ̀. And in verse 19, you see Adam just doing that. a sì rí ní ẹsẹ̀ ìkọkàndínlógún pé Ádámù ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. And as Adam was doing that, bí Ádámù ṣe ń ṣe eléyìí fulfilling the purpose of God in creation, which is service, tó mú ètí Ọlọ́run tí í ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ tó mú un ṣẹ. God discovered, let me give him something. Ọlọ́run wá sọ Again. ẹ jẹ́ kí n tún fi nǹkan míì fún He un. gave him a helper. ló wá fi olùrànlọ́wọ́ fún un. He gave him a home. ó fi ìdílé fún un. You don't give an idle person a helper. ẹni tí ọwọ́ rẹ̀ bá dilẹ̀ kò nílò olùrànlọ́wọ́ à nílò láti fi fún un. So, marriage is a means to an end. torí náà ìgbéyàwó wa ó jẹ́ ọ̀nà láti ṣe tí Ọlọ́run fẹ́ ká ṣe ni. And when in Ecclesiastes chapter 4, nínú ìwé oníwàásù orí kẹrin verse 9, ẹsẹ̀ kẹsàn-án the Bible says two are better than one bíbélì sọ pé ènìyàn méjì ó dára ju ẹnìkan because they ṣoṣo will lọ. have greater returns for their effort. ó nítorí pé wọn ò ní èrè fún làálàá wọn. Do you see why I said marriage is a means to an end here now? jẹ́ rí ìdí tí mo fi sọ wípé ìgbéyàwó wa tàbí ètò ìdílé wa ó jẹ́ ọ̀nà láti mú ètè Ọlọ́run But ṣẹ. many lives have been destroyed that could have been useful service because of marriage today. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ayé láti bàjẹ́ tó jẹ́ pé àwọn ayé yẹn wọn bá wúlò láti mú ètè Ọlọ́run ṣẹ. Are you understanding this? lóye wa bí. Are you married here today? ṣé èyí ti wà nínú ìdílé níbí. Hear the word of the Lord. ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Marriage is not an end but a means to an end. ìgbéyàwó kì í ṣe tí àti dópin rẹ̀ bí kò ṣe tí Ọlọ́run ní lọ́kàn láti fi mú ètè kan ṣẹ. But the issue is that your marriage must be correct for your life and your ministry to be correct. ohun tó wá wà níbẹ̀ ni pé ètò ìdílé rẹ ó yẹ kó dúró dáadáa. Ó gbọ́dọ̀. ó gbọ́dọ̀ dúró dáadáa láti mú tí Ọlọ́run fẹ́ mú jáde Even though níbẹ̀. it's a means to an end, bó tilẹ̀ jẹ́ pé ọ̀nà láti gbà ṣe tí but Ọlọ́run God fẹ́ ká made ṣe it ni. a stabilizing factor. It's in between our relationship with Him and the service He has committed into our hands. Ọlọ́run wá gbé ètò ìdílé sáàrin gbùngbùn tó fi jẹ́ wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú rẹ̀ àti iṣẹ́ ìránṣẹ́ tó fẹ́ ká ṣe gbogbo rẹ̀ yóò lè ṣiṣẹ́ papọ̀. All of these are to show that man was created to serve God. gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń ṣàfihàn wípé a dá ènìyàn láti sin Ọlọ́run ni. Let me give you another ẹ instance jẹ́ kí n tún fi àpẹẹrẹ míì hàn to wá show you the seriousness. láti fi bó ṣe jinlẹ̀ ní ọkàn Ọlọ́run. This issue of service. ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí When Israel was to be redeemed from Egypt, nígbà tí Ọlọ́run fẹ́ dá Ísírẹ́lì nídè kúrò ní ilẹ̀ Íjíbítì, God did not hide His feelings Ọlọ́run ò fi tó wà lọ́kàn rẹ̀ pamọ́. as to the purpose of their redemption. ìdí tàbí ète fún Turn with ìgbàlá me wọn. to Exodus ẹ ṣí bíbélì yìí sínú ìwé Exodus chapter 4.
orí kẹrin. And we're going to read verse 22 to 23. n ó ka ẹsẹ̀ ìkejìlélógún àti ẹsẹ̀ And I will call your kẹtàlélógún. attention to something that brought about the seriousness of this issue. n ó wá pe àkíyèsí yín sí nǹkan kan tó mú ọ̀rọ̀ yìí jẹni lógún. Then you shall say to Pharaoh, thus says the Lord, Israel is my son, my firstborn. ìwọ sì wí fún Fáráò pé báyìí ni Olúwa wí, ọmọ mi ní Ísírẹ́lì àkọ́bí mi. So I say to you, let my son go, that he may serve me. èmi sì ti wí fún ọ pé jẹ́ kí ọmọ mi kí ó lọ kí ó lè máa sìn mí. But if you refuse to let him go, indeed I will kill your son, your firstborn. ìwọ sì ti kọ̀ láti jẹ́ kí ó lọ, kíyèsí èmi ó pa ọmọ rẹ àní àkọ́bí rẹ. You don't start sleeping early in the morning like this. ẹ má tí ì máa sùn láàárọ̀ kùtùkùtù báyìí o. Look at what God said in that place. ẹ wo ohun tí Ọlọ́run sọ níbi kíkà wa yìí. Release my son Israel. jọ ọmọ mi Ísírẹ́lì lọ́wọ́. For what? fún kínni. Let him go and serve me. jẹ́ kó lè lọ láti sìn mí. The redemption for acceptable service. ìràpadà wa fún iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ ìtẹ́wọ́gbà. Now listen to what God said again. ẹ tún gbọ́ ohun tí Ọlọ́run sọ níbi But if you refuse ó ní tí o bá sì kọ̀ to let him go láti jẹ́ kó lọ and serve me, láti sìn mí, I will kill your son, your firstborn. n ó pa ọmọ rẹ àní àkọ́bí rẹ. Did you hear that? ǹjẹ́ ẹ gbọ́ eléyìí? If it is Christian service is not that serious, God will not want to kill the firstborn of Pharaoh. tó bá jẹ́ wípé iṣẹ́ ìránṣẹ́ kìrìsìtẹ́nì kò níye lórí tó bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní sọ pé òun ó pa àkọ́bí ọmọ Fáráò. This is the seriousness. n tó mú ṣe kókó tó sì ṣe pàtàkì If God nìyí. will kill the firstborn of a person Tí- simply because he will not allow you to go and serve, tí Ọlọ́run bá sọ pé òun ó pa àkọ́bí ẹnìkan nítorí wípé kò gba ẹnìkan láàyè láti lọ sin Ọlọ́run, then that's a very serious matter. ohun tó níye lórí ni. God was not just threatening Pharaoh. kì í ṣe pé Ọlọ́run ń ṣẹ̀rù bà Fáráò níbí. You know, Pharaoh said, no, I will not allow them to go. ṣé ẹ mọ̀ wípé Fáráò sọ pé rárá n ò ní gbà wọ́n láàyè láti lọ. And God started to do some preambles. Ọlọ́run wá ń ṣe bí ìgbà tí rọra ń bá a ṣeré díẹ̀díẹ̀. At the last count, nígbà tí ó dópin tán all firstborn, gbogbo àwọn àkọ́bí even the firstborn of their animals, débi àkọ́bí àwọn ẹran wọn, what happened to them? kí ló ṣẹlẹ̀ sí wọn? Huh? They died. God killed them. Ọlọ́run ló pa gbogbo wọn. What did Pharaoh did immediately? kí wá ni Fáráò ṣe ní pẹ̀lú tí eléyìí So you mean this thing? pé Ọlọ́run àṣẹ ọ̀rọ̀ yìí lóòótọ́ ni. He lets them to go. ó bá gbà wọ́n láàyè láti máa lọ. You know, he did it as if he was doing it. Ọlọ́run ṣe bí gbà. Pharaoh. Fáráò ṣe bí gbà tó jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ ṣe ni. You know, after they left, what did he do again? He carried chariots and he was pursuing them, abi? lẹ́yìn ìgbà tó jọ̀wọ́ àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ láti máa lọ ló bá kó gbogbo àwọn ọmọ ogun jáde. But what did God do again? kí wá tún ni Ọlọ́run tún ṣe? He caused the Red Sea to swallow them up. Òkun pupa Ọlọ́run gbà láàyè. In the ó sì name of gbé wọn Jesus mì. Christ, anything that will not make you serve God, the Lord will swallow them alive. Amen. Ní orúkọ Jésù, ohun gbogbo tí ò ní gbà ọ́ láàyè láti sin Ọlọ́run, Olúwa yóò gbé wọn mì. Let me tell you, even if you are a human being like Pharaoh and you will not want people to serve, you are incurring trouble. Ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá jẹ́ pé ènìyàn ni ọ́ tó o sì fẹ́ fààyè sílẹ̀ fún àwọn ènìyàn láti sin Ọlọ́run, òun wá bínú Ọlọ́run. You know, you have some parents Ǹjẹ́ ẹ mọ̀ pa ní àwọn òbí kan say no. You wọ́n sọ can't pé go. rárá ò lè lọ. We have some husband
terrible husbands. a ní àwọn ọkùnrin búburú If kan. I am your husband, pé tó bá jẹ́ you pé can't leave this house for anything. ló bá jẹ́ pé mi lọ́kọ rẹ ò lè kúrò nínú ilé. There are some terrible women. àwọn obìnrin kan náà sì They wà. will want to be a stumbling block to their husband. àwọn ni adínàgbòkú fún àwọn ọkọ wọn. Did you see what happened to Pharaoh? ẹ̀rín tó ṣẹlẹ̀ sí Fáráò ní. Take heed ẹ kíyèsí. that you will not stop anybody from serving God's purpose. ẹ ò ní dí ẹnikẹ́ni lọ́wọ́ láti mú ètí Ọlọ́run ṣẹ. God told Pharaoh, Ọlọ́run sọ fún Fáráò. let my people go that they might serve me. jẹ́ kí àwọn ènìyàn mi kó lọ kí wọ́n lè sìn mí. I'm calling your attention to the purpose of redemption. mò ń pe àkíyèsí yín sí ìdí fún ìràpadà. By creation, nípa ìṣẹ̀dá. man is to serve God. Ọlọ́run fẹ́ ká sí òun. And we saw from the example of Israel a sì here, tún rí nínú àpẹẹrẹ àwọn ọmọ Ísírẹ́lì they níbí. were redeemed to go and serve the ara Lord. wọn padà kí wọ́n lè lọ sin Ọlọ́run ni. We get a better understanding of this in the New Testament. eléyìí tún wá yé wa sí i nígbà tá a dénú májẹ̀mú titun. In Ephesians chapter 2 verse 10, nínú ìwé Éfésù orí kejì ẹsẹ̀ ìkẹwàá. the Bible says, Bíbélì sọ wípé. for we are his workmanship, created in Christ Jesus for good works, which God prepared beforehand that we should walk in them. nítorí àwa ní iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn. There is a work to do on earth. iṣẹ́ kan wà tá a ṣe nínú ayé yìí. In fact, to everybody, the Bible call it works. lótìtọ́ fún gbogbo ènìyàn Bíbélì pè ní àwọn iṣẹ́. And he said it is good works. ó tiẹ̀ tún pè ní àwọn iṣẹ́ rere. No work is good except it brings glory to God. iṣẹ́ kankan ò ní dáa tí kì í bá ṣe pé ó mú ògo wá fún Ọlọ́run. Because whatsoever is done must be to the glory of God. torí ohun yòówù tá a bá ṣe ó gbọ́dọ̀ wà fún ògo Ọlọ́run ni. And this work has been prearranged a sì ti ṣètò iṣẹ́ yìí sílẹ̀. before we were born, kó tiẹ̀ tó di pa bí wa rárá. before we were created. kó tó di pa ṣẹ̀dá wa. And that is why, ìdí nìyí. as a man begins to grow into maturity, bí ènìyàn ṣe ń dàgbà. he must discover ó gbọ́dọ̀ ṣàwárí the works. àwọn iṣẹ́. And he should continue to discover ó sì yẹ kó tún máa ṣàwárí the works àwọn iṣẹ́ that God has set for him. tí Ọlọ́run ti ṣètò fún un. Are you understanding this? ṣóyè yín. And when we become born again, nígbà tá a bá tiẹ̀ wá tún di àtúnbí. the first thing that must be uppermost in our hearts ohun tó yẹ kó jẹ wá lógún nínú ọkàn wa. is, Lord, what will you have me do? òun ni ìbéèrè wípé Olúwa kí ló fẹ́ kí n ṣe. Because you are created to do something. nítorí pé a dá wa láti ṣe nǹkan kan ni. Using the example of Brother Paul, tá a bá lo àpẹẹrẹ In Acts arákùnrin chapter Paul 9. nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí kẹsàn-án. he got it right. ó rí i mú dáadáa. And he asked the Lord, ó béèrè lọ́wọ́ Olúwa. and God sent Ananias to him. Ọlọ́run wá ná Ananias, ó rán Ananias sí. Go and tell him what he must do. lọ ó He sọ will fún have to do and must do. ó sọ fún Ananias pé lọ sọ fún Paul ohun tí yóò ṣe àti tó sì yẹ kó ṣe. People of God, ẹ̀yin ènìyàn Ọlọ́run. we were redeemed to serve God. a gbà wá là ara wa padà láti sin Ọlọ́run ni. And these works to do has been prearranged. àwọn iṣẹ́ tá a sì ṣe yìí Ọlọ́run ti ṣètò rẹ̀ tẹ́lẹ̀. We have to follow him into them. a ní láti máa tẹ̀lé Ọlọ́run láti wọnú àwọn iṣẹ́ Nobody yìí. was born and recreated in Christ to be idle. kò sí ẹnikẹ́ni tá a bí tá a tiẹ̀ tún wá tún bí nínú Ọlọ́run tá a ní kó máa And it's gbọ́wọ́ not léwọ́. just to be busy kì í kàn ṣe pé káṣá bá wa pa ṣe in bondage kankan. to duties. àti di ẹrú sí Kó wá ojúṣe. kó kàn máa ṣe nǹkan tó wù ṣá. No, he must locate himself in God's ó purpose. gbọ́dọ̀ rí ara rẹ̀ nínú ètí Ọlọ́run. You know, people know that they should work today, àwọn èèyàn mọ̀ pé ó yẹ káwọn ṣiṣẹ́ lónìí. but for a wrong purpose. ṣùgbọ́n fún ète tí ò tọ̀nà ni. So they said, this one is not lucrative, so I'm looking for another one. wọ́n ní okòwò eléyìí kò mówó lórí kò mérè wá ń ó wá mi. This profession is not lucrative. iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ yìí I kò cannot mérè allow wá. my son
n ò ní gba ọmọ mi láàyè to go into it. láti máa ṣerú iṣẹ́ báyìí. It is foolishness, ó jẹ́ àìlóye, ignorance. ó jẹ́ àìmọ̀kan. All what a man needs to do Ohun is tó to yẹ- discover in God works. ohun tó yẹ kí ènìyàn ṣe òun náà ni láti ṣàwárí nínú Ọlọ́run àwọn iṣẹ́ tó yẹ kó ṣe. So we saw here torí náà a rí i níbí that we were created wípé a dá wa for good works. fún àwọn iṣẹ́ rere. You read Titus chapter 2 verse 14 ẹ again. jẹ́ ká wo ìwé Títù orí keje ẹsẹ̀ We ìkẹrìnlá. cannot but be calling our attention to all of these passages. a lè ṣàìmọ̀ pè wá sí àwọn ẹsẹ̀ bí àkíyèsí wá sí àwọn ẹsẹ̀ bíbélì wọ̀nyí. Said, who gave himself for us that he might redeem us from every lawless deed and purify for himself his own special people, seal us for good works. Títù orí keje ẹsẹ̀ ìkẹrìnlá, ẹni tí ó fi ara rẹ̀ fún wa kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo, kí ó sì lè wẹ àwọn ènìyàn kan mọ́ fún ara rẹ̀ fún ìní òun fúnra rẹ̀ àwọn onítara iṣẹ́ rere. In Ephesians chapter 4 nínú ìwé Éfésù orí kẹrin verse number 11 to 13, ẹsẹ̀ ìkọkànlá sí ẹsẹ̀ ìkẹtàlá, you will see something else there ẹ ó tún rí nǹkan mìíràn níbẹ̀ that indicates to us tó fi hàn fún wa pé that this issue of work service ọ̀rọ̀ iṣẹ́ àti iṣẹ́ ìránṣẹ́ yìí is a matter in the heart of God. ó jẹ́ nǹkan tó jẹ Ọlọ́run lógún. And he himself gave some to be apostles, some prophets, some evangelists, and some pastors and teachers for the equipping of the saints for the work of ministry, for the edifying of the body of Christ. Ó sì ti fi àwọn kan fúnni bíi apọ́stélì àti àwọn mìíràn bíi wòlíì àti àwọn mìíràn bíi evangelisti àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi, All right. títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ ọmọ Ọlọ́run, títí a ó fi di ọkùnrin, títí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi. I read that again from the NIV version in order to strike something for us. Mo tún fẹ́ pàkíyèsí wa sí nínú That ẹ̀yà ti Ephesians NIV. chapter 4, beginning from verse 11, Éfésù orí kẹrin láti ẹsẹ̀ ìkọkànlá títí dé ẹsẹ̀ ìkẹtàlá. saying the same thing, Nǹkan but kan náà in ló a ń better sọ, way for understanding. ṣùgbọ́n ó tún fi òye rẹ̀ yé wa síwájú It was sí i. also he who gave some to be apostles, some to be evangelists, prophets, and some to be pastors and teachers. Verse 12, to prepare God's people for works of service, so that the body of Christ may be built up. Ẹsẹ̀- Prepare them for works of service. Ẹsẹ̀ ìkejìlá yẹn sọ pé kó lè palẹ̀ wọn mọ́ fún àwọn iṣẹ́ ìránṣẹ́. Ministry gifts are given to the church because of works of service. A fi àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ fúnni fún Láti palẹ̀ ẹni mọ́ fún iṣẹ́ ìsìn. láti palẹ̀ wa mọ́ fún So iṣẹ́. the ministry of an apostle, the ministry of a pastor, the ministry of a teacher, the ministry of a prophet is geared towards something, preparing people for works of service. Iṣẹ́ ìránṣẹ́ ti apọ́stélì, ti wòlíì, ti àwọn evangelisti, tàwọn olùṣọ́ àgùntàn àtàwọn olùkọ́ni à ń palẹ̀ wọn mọ́ sí nǹkan kan ni. You can see the significance, the importance of work service in the sight of the Lord. Ẹ lè rí bí iṣẹ́ bó ṣe ṣe pàtàkì tó àti iṣẹ́ ìránṣẹ́ níwájú Ọlọ́run. Unfortunately, Ó wá ṣe ni láàánú. even those that are called to do that Àwọn tá a tiẹ̀ wá pè láti ṣe eléyìí have gangan. lost the focus of their call. Wọ́n ti sọ àfojúsùn ìpè tá a pè wọ́n ti sọ nù. If my Bible is correct and my interpretation is correct, Tó bá jẹ́ pé bíbélì mi yìí tọ̀nà tí ìtumọ̀ rẹ̀ náà sì tọ̀nà. I will say these ministry gifts are given by God to raise men who will go and do works. Ǹbá sọ wípé àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ yìí a fi fún àwọn ènìyàn tí wọ́n ó lọ láti lọ ṣe iṣẹ́ When we rere ni. put the ministries of these people together, Tá a bá ṣe àkópọ̀ gbogbo àwọn iṣẹ́ ìránṣẹ́ àwọn ènìyàn the wọ̀nyí, end result ohun tó yẹ kó já sí
are living human beings ó ní àwọn ènìyàn tó wà láàyè who carries Christ likeness èyí tó jẹ́ pé wọ́n gbé àbùdá àti Kristi and are now fit to do something. tí wọ́n ti wá yẹ láti ṣe nǹkan. So if as a pastor now, tó gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn báyìí. if I will claim success in ministry now, tí n ó bá tọ́ka sí àwọn àṣeyọrí lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. we must be able to see people ó yẹ ká lè rí àwọn ènìyàn. that we have raised, tá a ti gbé sókè. that God can use for whatsoever He want to use them for. tí Ọlọ́run ti pàṣẹ wa pèsè tó sì lè lò wọ́n fún òyòwù tó bá fẹ́ láti lò wọ́n fún. The success of my ministry with you àṣeyọrí iṣẹ́ ìránṣẹ́ mi pẹ̀lú yín. is not measured by how many fans generator we bought. kòkòkò a lè gbé lórí òdiwọ̀n iye fáànù tààrà tàbí iye Landed amúnúwá. property, buses, whatsoever we can acquire. àwọn ohun ìní bíi ilẹ̀ bíi ilé onírúurú àwọn nǹkan. They are ọkọ̀ means ìtara. to an end. wọ́n jẹ́ àwọn nǹkan tí. What is the proof of effective ministry now? kí wàá ní ẹ̀rí iṣẹ́ ìránṣẹ́ Men tó ní and ìtumọ̀? women that God can be confident about to send on errand. àwọn náà ni ọkùnrin àti obìnrin tí Ọlọ́run lè fọwọ́sọ̀yà nípa wọn tí ó sì lè rán wọn jáde fún iṣẹ́ ìránṣẹ́. Do you understand? ṣòye yín. Or somebody will call himself an evangelist today. He will carry briefcase and begin to pray for people from office to office. ẹnìkan yóò pera rẹ̀ ní evangelist ní ìran tiwa yìí yóò wá gbé àpamọ́ lọ́wọ́ yóò mọ wọnú ọ́fíìsì kan dé ọ́fíìsì kan yóò lóun gbàdúrà fún Or a àwọn. local church pastor, all what he knows how to do is to dedicate Coca-Cola shop. tàbí ẹni tó tiẹ̀ pera rẹ̀ ní olùṣọ́ àgùntàn nínú ìjọ agbègbè nǹkan ṣoṣo tá a mọ̀ Or a sí ìṣe náà ni prophet, pé kó you máa always see gbàdúrà that sí somebody ilé is going to iṣẹ́. die. tàbí wòlíì ẹni tó pera rẹ̀ ní wòlíì ìran tiẹ̀ ni pé ẹnì kò ṣàkóso. Or an apostle who will be sending pictures to US to collect dollars. tàbí àpọ́stélì tí ó máa fi àwòrán àwọn èèyàn ràn sí orílẹ̀-èdè àwọn aláwọ̀ funfun láti gba owó dọ́là lọ́wọ́ wọn. This is the failure of our time. ìkùnà tá a ní ní àkókò tiwa nìyí. And of course, those who come to church too as church members, àwọn tó sì ń wá sínú ìjọ gan gẹ́gẹ́ bí ọmọ ìjọ ń they kọ́. are not coming to be prepared for works of service. àwọn náà ò tún wá pé ká lè palẹ̀ wọn mọ́ fún As they iṣẹ́ are coming to ìránṣẹ́. church, they will pray, Olúwa bí n ṣe ń lọ ṣọ́ọ̀ṣì lónìí jẹ́ n rí tèmi ṣe o, Olúwa jẹ́ n rí tèmi ṣe o, jẹ́ n rí tèmi ṣe o, Olúwa jẹ́ n rí tèmi ṣe o, gbogbo ohun tí mò ń wá lọ ní wá ló má jẹ́ n pàdé ohun tí ó jẹ mí o. That is what they will be saying. As members are coming to the church to worship, what they have in mind is that God will encounter them so that they will be able to get what they want. If anybody want to engage them for serious instructions that will prepare them, they say, oh, no, we can't come to this type of place. Let's go and pray. tí ẹnìkan bá wá tó wá jẹ́ wípé ó fẹ́ fi àyè sílẹ̀ ó fẹ́ fi àkókò sílẹ̀ láti palẹ̀ wọn mọ́ kí wọ́n lè di ohun èlò ọlọ́lá lọ́wọ́ Ọlọ́run wá ní rárá o àkókò tá à ń lò ti pọ̀ jù àní ẹ̀jẹ̀ á gbàdúrà ká fi gbogbo ara wa gbàdúrà. Pray. ẹ jẹ́ ká gbàdúrà ẹ jẹ́ á gbàdúrà You ni pray. ká gbàdúrà. Redemption is not a call to come and pray. ìràpadà wa kì í ṣe ìpè láti wá gbàdúrà But to serve the Almighty God. bí kò ṣe láti ṣiṣẹ́ sí Ọlọ́run alágbára. And again, to show the seriousness of this, God endows all his people with all manners of grace to serve him. síbẹ̀ láti tún fi bí eléyìí ṣe jẹ Ọlọ́run lógún tó Ọlọ́run wá tú oore ọ̀fẹ́ rẹ̀ nípasẹ̀ He ẹ̀bùn gives sórí ayé skills, àwọn he gives ènìyàn. talent, he gives spiritual gifts, he gives position, everything he gives. ó fi ẹ̀bùn ẹ̀mí fúnni ó fi tálẹ́ǹtì fúnni iṣẹ́ tá a kọ́ mọ̀ ọ́n ṣe ó tún ń lo gbogbo rẹ̀ onírúurú àwọn nǹkan ó fi ipò fúnni pàápàá ó fi owó fúnni ó fi ohun ìní fúnni láti lè lò fún iṣẹ́ ìránṣẹ́. And we are going to return to him to give account of service. a sì padà sọ́dọ̀ rẹ̀ láti jíyìn iṣẹ́ ìránṣẹ́ wa. Jesus, when he was closing the book of Revelation, Jésù Kristi nígbà tí ó fẹ́ parí ìwé ìfihàn said, I am coming to give a word to every man according to what? His works, not according to his number of fasting and praying, the number of mountains he has climbed, and the bath he has taken at waterside, and the special cross they have given. No. Said he's going to judge every man according to his works.
Jésù Kristi nígbà tí ó ń kọ ìwé ìfihàn tó fẹ́ parí ó ní èmi ń bọ̀ kánkán èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ bá ti rí. Iṣẹ́ tá a ṣe òun náà ni Ọlọ́run yóò fi èrè fún. When a man is an unprofitable servant, he is going to hell. Tí ènìyàn bá jẹ́ ọmọ ọ̀dọ̀ aláìlérè ọ̀run àpáàdì nílé rẹ̀. Jesus told a parable to that effect. Jésù Kristi sọ òwe kan, ó pa òwe kan. All of nípa those are eléyìí. showing the necessity, the gravity of service that comes because we are redeemed. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń sọ ìṣe pàtàkì àti ìníye lórí ìpè wa sí iṣẹ́ ìránṣẹ́ ni. With all of this, Pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí. I think you should be settled now Mo rò pé ó yẹ kó ti yé wa báyìí. that redemption has a purpose, Wípé ìràpadà wa ó nídìí kan. to serve the Almighty Òun náà God. sì ni láti sin Ọlọ́run alààyè. Creation has a purpose, Ìṣẹ̀dá ó nídìí kan.